mi ni Mrs. Adeniji lati Oluwaga. Mo dari gbogbo ogo s'Olorun fun gbala oko mi. Mo dupe l'Olorun da di wa ton lo layo ton bo layo. Mo dupe l'Olorun to mu mi lo siru l'oyun. Bo ti le pe ngba ti oyun na poshu meje, won ta mi lofa laarin 2 p.m. l'orun. But through Jesu ose, Jesu ose, Jesu ose, Oluwa ti mi sile. Ngba ti mo tun fe bi omo yi ko, awon ta tun dide ogun. Mo ta l'Olorun loke yi. Ko ja ko ju gbagbo ko ti mi Olorun fi osu kan ku osomo na lana Olorun si wa fi odun kan ku odun awon egbon ile ni e ba mi so pe Jesu ose o Jesu ose o Amen ejo let's go straight to what the Lord has done in our lives because of our time and Lord will help us in Jesus name I want me to appreciate God for God did in our life that she was pregnant God delivered safely at 7 months the pregnancy was about to be destroyed but to God be the glory she have the baby is a month old and the brothers are year older today praise the Lord I'm Mrs. Beckley from Ikorodu I want to thank God for what the Lord did in my life I was not expecting pregnancy my last baby is 6 years I said it is all finished but I remember there was a time I gave birth last about 6 years ago and Baba when I called him I had a baby he said you have one more I laughed it over I didn't take it serious and by the time the pregnancy came it was battle like 4 months I was bleeding serious bleeding that they wanted to transfuse me but God took control and each time I would call Baba Baba would say the baby is there you will give birth safely and I was saying and there's bleeding let this pregnancy come down let me have peace But I thank God the Lord did everything. It was successful. And I remember that the hospital, somebody came to greet me, very close relation. And he said, this is the fourth one. I thought it's just three. They give birth through this face. I laughed it over. I thought that was all over. But by the time the baby was growing, the baby was not growing normally. And I will call Baba from where I live in Ikorodu, and he will pray and say, just be saying Jesu ose and be drinking that water and be giving her so each time grandma will bring the water I will drink give the baby and I thank God the Lord took control the baby is normal healthy and everybody that see her now they'll say Jesu ose amen what will a lot of you like you now you have a lot of people like you now you have a lot of people like you now you have a lot of people like you now you have a lot of people like you now o da be ni pe ko ni ri be leyin osu merin toyun de eje ya titi ton fi bimo olorun so won laya ta lafia leyin ton mo de wahala tu bere sugbon omo na na gba loni omo na wa la lafia iya wa la lafia awon alaboyi wa oni boyun ku o my name is sister elizabeth edon praise the lord the lord is good I'm living at Ikpaja. I want to thank God for making it possible for me to be identified with this ministry and for this program. I started last year and later on, because of some commitments, I couldn't continue. So this year, there were some battles that took place and the Lord reminded me of this place. So I say, God, I'm sorry. I will continue coming. So I started coming, and the moment I started coming, the Lord took control of that battle and granted me victory. Praise the Lord. I want to thank God because my brethren, God is in this assembly. God raised up helpers that, you know, they had the burden, and today I have what is called financial favor. Praise the Lord. And also today, 25th August, is my birthday. Praise the Lord. Ami o dupe l'Olorun fun orotun lasun nayo pe bi odun kan lawon ti wa si sugbon gba to ta koko kan ara tu won gbagbe bi nigba to gun tu dide Olorun ran won leti pe o gbagbe bi to ma lo tele won wa Olorun segun fun won ati pe Olorun gboru lo ro dide si aye awon ati bakan na wi pe loni gan lojo ajoyo ojo bi awon opo odun ni won o se o praise the Lord my name is sister Lawson I live in number 5 Adu Street, Ijeogun. Praise the Lord. Praise the Lord. Mo fe korin lakun. Oni were were lo ba mi se.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ló ṣe yanjú ọ̀rọ̀ ayé mi, ohun táyé rò wípé kò lè ṣeéṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe o, mo fòfò folúwa. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí wípé ayọ̀ mi kún lẹ́ni, inú mi dùn nítorí pé mo ní Jésù lolúwa. Èṣù gbé mi kò rí mi gbé. Mo dúpẹ́, mo yin Ọlọ́run lógo nítorí àjọ̀dún òní. Mo dúpẹ́ pé èṣù ò jẹ́ kí n máa rántí àjọ̀dún òní fún ibi ní ọdún tó kọjá ká tó ṣe àdọ̀dún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò tó mú mi rìn lórí ayé ọmọ mi obìnrin. Ó wà nínú àìsàn, Ọlọ́run ṣe ohun tó lágbára. Bàbá ti máa ń sọ fún mi, ó lóhun tá a lérò, ó lọ́lọ́run máa ṣe o, ó lọ́lọ́run máa ṣe o. Mo sì ń gbọ́ Ọlọ́run gbọ́, mo ń wò ó pé Ọlọ́run á ṣe. Ìgbà tó di lásìá tí ọmọ mi wà nínú ipò ìlóyún, ká tó ṣe anniversary, a mọ̀ wípé wọ́n máa ń sọ pé ká má yọ bàbá lẹ́nu, ká já kí wọ́n sinmi, kí wọ́n lè prepare. Ó kàn di ọjọ́ kan, bàbá wá pè mí, wọ́n sọ wípé Ọlọ́run sọ wípé kí n lọ gbàdúrà fún ìdí àmì kó tó ọjọ́ anniversary. Wọn ò sọ ìdí fún wa, wọ́n ṣáà ní àwọn máa gbàdúrà fún, àwọn máa wáyè, wọ́n wá gbàdúrà fún. Ìgbà tí wọ́n ti lọ tán, mo wá rí àlá kan, àlá yẹn bà mí lẹ́rù. Nínú àlá yẹn ká má fọ̀rọ̀ gùn, mo wá rí àwọn èèyàn tí wọ́n ń bá mi tọ́ ń bára ọ̀tá mi pé ọmọ ọkọ ṣoṣo tó ní, ó ti kú, ó ti ṣe, mo tají, mo ní kì í ṣe tèmi. Ìjọ tí bàbá dẹ̀ wá gbàdúrà fún wa, wọ́n ní congratulations. So ìgbà tí mo wá jí, mo ní irọ́ ló pa ewo èṣù. Bàbá ti wá, Ọlọ́run ọ̀run dẹ̀ ti gbẹnu wọn sọ̀rọ̀, ó congratulate mi pé nítorí náà irọ́ ló pa, ìmọ̀ ọ̀tá kò lè ṣe lórí ayé mi. Ká má fọ̀rọ̀ gùn, ní ọdún tó kọjá yẹn, èdè tó anniversary, Ọlọ́run dẹ̀ ṣoun ńlá, ọmọ mi bí láyọ̀, ó rù láyọ̀, ó sọ láyọ̀, ẹ bá mi gbé Olúwa ga. Amen. I'm going to be something God over our life that last year, that is something God that this year has not been a marking year of sorrow in our life. That last year our father prophesied some good things into our life and family, but God with the glory, they want to change it over. But in not avail, God gave her a victory. Today, you will receive your victory in Jesus' name. Name, please. Good morning, church. My name is Omobola. I'm from Ichigbo. I have two testimonies to give. One is 2 weeks ago, I was in the ministry, I was in the church, but my mind was with one of my wife. She's a wife to my cousin. She's supposed to be delivered, but she has not. But after the service, I bought miracle water. I went to do ministration to her. I told her to be taking the water. I gave her the Omealayo water. I thank God she delivered a baby girl. Yes, sir. Second, 2 days ago, I went to do exercise of my leg. On my way going, I just saw an Okada was coming to my direction. I couldn't run because of the condition. I have to stood. I was not saying, Jesus, she. Just to say, the Okada man, when I started saying it was before I started saying Jesus, it was coming to my direction, and I started saying Jesus. So she was I don't know what to, and swinging his hand, he just stopped, and I said Jesus. That's how I, because if I don't know, today is Thursday and it happened on Tuesday. I say amen. Amen. Wọ́n dúpẹ́ Ọlọ́run fún ìtura ṣe náà pé ní ọjọ́bọ̀ tó kọjá, àwọn wà nínú ìjọ ní arábìnrin akọ Eko ti bímọ, ṣùgbọ́n ọkàn wọn lọ síbẹ̀, àwọn romi iye lọ fún kété tán romi iye fún ó bímọ obìnrin làǹtìlanti, àti kejì bíi rẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun fáwọn lọ láti lọ ṣe àyẹ̀wò ẹsẹ̀ àwọn ní ọ̀kadà fẹ́ kọlu àwọn, ṣùgbọ́n àwọn pariwo Jésù ṣe, torí àwọn ò lè sáré, àwọn ò lè ṣokóhun, Jésù ṣe sì dá dúró, ogun ayé rẹ̀ lónìí Jésù ṣe yóò dá dúró. Orúkọ mi ni Olúbú Dàda, mo ń gbé nínú ọba aṣẹ́ ibi tí àdúgbò mi náà nìyẹn. Ọ̀dà Ògúngbadé.
mo dupe lowo Olorun oba to mojo eni ko fi soju mi layo ati alaafia ope mi gan gidi ni pe fun gbeyawo ta se ni jefa lori omo aburo mi omo egbon mi jare so Olorun mi kero lo layo kan bo layo gbogbo awa to lo se atoko yawo esu ogbogun lori oko yawo ati yawo a lo layo abo layo Olorun gba gbogbo ogbo e ba mi se pe Jesu o se lere meta Jesu o se Jesu o se Jesu o se Amen. I want Mr. Chinigo of all God did in our life that God granted the success to the wedding ceremony of our sister and she. Praise the Lord. Mrs. Akonde, lati ya noba. Mo dupe lowo Olorun fun o lati Olorun se ninu aye mi. Mo dupe fun iwalaye iwalaye ati mi atawon ma toko. Ati orilede Nigeria ko wa laye leni ijo Olorun a wa laye leni mo gbe Oluwa ga mo wa dupe lowo Olorun fun ipe ti Olorun pe baba mo lewa mo dupe tori pe ipe to n gbe ipe dide ni mo dupe tori pe ninu ipe na Oluwa n tu aye mi se o n tu ipe mi se mo dupe lowo Olorun fun ohun la eyi ti Oluwa tun se ninu aye omo mi ohun to n ba mi leru to n ja mi laya mo dupe tori pe Oluwa se lori eko won mo yin Oluwa logo mo gbe Oluwa ga fun gbogbo ewu to gbe fun mi da ni gbogbo odidi odun kan atemi ati ile mi mo yin Oluwa logo praise the Lord. Amen. I'm going to be seeing what God did in our life. I appreciate God in all ramification, protection, provision, and also for the calling of God over our life, and also for this nation, Nigeria. Praise the Lord. Mo wa lati abo. Oruko mi ni Mrs. Sola Osebikan. Lati aboru. Mo dupe lowo Olorun. Lati igba ti mo ti kese wo ori oke yi. Iyanu, iyanu ni mo ri. Mo dupe nti mi o ni loko Olorun se fun mi lori awon omo mi yi to ti eje pe ohun lo mu mi wa si bi to je pe ohun wo omo mo de so fun Olorun pe ti o ba fi le bi omo yi ninu ajodun to je pe gbogbo eyan ma yan Olorun logo emi na ma yan Olorun logo ninu ajodun mo dupe ninu December mo bi mo kan mo ninu osu karun odun to tun koja mo tun bi mo mo yan Olorun logo ni gbogbo ona mo yan Olorun logo e ba so fun Olorun pe Jesu se le meta. Amen. Our mom is appreciating God what God did in her life, that since she has came into this church, that God has been wonderful towards her. And so she appreciates God that God delivered the children that are pregnant. December, she delivered one, and 5 months, and in May 2, God delivered another one. All our pregnant ones shall be delivered safely in Jesus' name. My name is Mercy. I'm based in Ghana. I thank God that God brought me safely back to Nigeria. But last week, I was one of the workers over there. It's happened as when during our program, women's program, something entered my hand, the left hand. I couldn't raise it up. But since then, over 5 months, I've been suffering with it, and I know that it is from devil. Then when I came here last week, Daddy was standing in the pulpit that God sent him to the workers that today is their day that he's going to deliver. He wanted to bless them. But I thank God where I was sitting over there, then along when Daddy said we should continue to pray, I started praying. He said we should move out one step to the forward, and one step leg to the front. Then with my faith, and I said, yes, today is my day. But yesterday, I was delivered that very day. I praise God. Amen. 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 Ọlọrun gba wọn lọwọ ọfà kan tó wọnú ọwọ àwọn láti bí oṣù márùn táwọn ti ń jorò ọfà yìí ọlọrun tún wọn sílẹ pátápátá. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi ni Mrs. Evangelist Mrs. Abiola Ikola. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá ọmọlẹ́wà. Mo yin Ọlọ́run bàbá end time nítorí pé nígbà yẹn tí mo wá bí gbẹ̀yìn àwọn ìyàwó ọmọ mi méjì ni wọ́n lóyún. Mo bẹ̀rẹ̀ sí fi wọ́n síwájú Ọlọ́run ṣùgbọ́n nígbà tó di àárọ̀ ọjọ́ Sunday kan mo rí miss call lórí fóònù mi ó tó 24 miss call. Mo bá délé mo bá pe ọmọ màmá mi ọmọ ìyàwó yín sì wà lọ hospital dàtà ni wọ́n mọ̀ lọ operation 150,000. Mo ní Jésù níbo ni mo ti fẹ́ rí 150,000. Mo bá ṣáà bẹ̀rẹ̀ sí sọ pé Jésù ò ṣe èmi náà ti tápù Jésù ò ṣe ń bí Jésù ọmọlẹ́wà ò mọ̀ ṣe Jésù ọmọlẹ́wà ò ṣe ìkúkú lówó ìní nǹkan kan ṣùgbọ́n Jésù ọmọlẹ́wà ò ṣe o Jésù ọmọlẹ́wà ò ṣe o. Nígbà tó di àárọ̀ ọjọ́ Monday bó ṣe pè ní pé ìyá màmá mi ìyàwó yín ti bímọ mo ní Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ mo yàn lógo. Nígbà tó máa tó bí ọ̀sẹ̀ kẹta a sọ yẹn lórúkọ bí irú ọ̀sẹ̀ yìí nígbà tó máa di ọ̀sẹ̀ tó tọ̀lé
akọbi mi naa tun pe mi nifọ maami iyawo yin ti bimọ mo ni mo mọ pe jesu ọmọ alẹ wa o ṣe mo wa dupẹ lọwọ ọlọrun gidi gan nitori pe mo give testimony kan nigba ti mo wa bi mo ti n wa bi daadaa naa tori awọn to mọ mi wa nbi oluwa mo give testimony pe ọmọ mi kan fẹ wọ university ṣugbọn mi lowo ṣugbọn aburo mi to fẹ help mi o ja mi kulẹ lori ọmọ yẹn ironu yẹn ba mi mo wa dupẹ lọwọ ọlọrun anytime pe ọmọ naa ṣe tan ni ọdun yin ni ayo ati alaafia mo tun dupẹ lọwọ ọlọrun nitori pe emi o ni church be se ri mi yi awon eyan ma nbu mi won tin ko ti e si church temi o le lo mo ni tori pe mo jabi amo ni mo ni mi ni church ngba to di last week mommy mi pe mi won ni ki wa ni badan mo wa lo si badan yen mommy mi wa so fun mi pe emi ati last born awon tori mi ni first born awa ni kan la ati ikole mo wa pede kan fun mommy mi mo lọlọrun baba omo le wa se mo ni tori e se o wa di last week mommy wa pe mi ki n sare ri awon o ni jo friday pe oro wa o mo ni oro won ti si ko pe mi won ni won ta le kan ni camp o 300,000 mo ni bo mi ti ni 300 kobo nbo mo ti fe ri 300,000 mo ni mommy mo lọlọrun a se ngba to wa di last week won wa pe mi won ni ki ri awon friday o mo wa lo ri won friday o kan doru lago meji won kan ji mi ni won ni gba owo ile yi ko lo ra ile ti e amen amen o ti se temi I promise that God will did in our life that two of our pregnant children our sister-in-law deliver safely even when she was afraid so I pray God that God use thank you Jesus to have done that in our life so I pray God that God use thank you Jesus to have seen one of our child one of our children through from our institution even when families and friends failed but Jesus did not fail her and lastly our mother called her and told her that you are the last person that have not bought land, have not built a house. God still used the same person that mocked her to purchase a land for her. That person that mocked you so much will be the carrier of your blessing to your life in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Oluwaremi Lekun Ajibola lati command. Mo dupe lowo Olorun, mo si mu adupe, emi o je nsin mi nibi ti mo wa ni pe ki n farahan. Pe ajọdun yi tun soju emi mi mo dupe lọwọ ọlọrun pe mi ti doku mo dupe lọwọ ọlọrun pe mi si ki n si wa ninu ide aisan mo dupe lọwọ ọlọrun fun baba wa ninu oluwa pẹlu inawo ati adua ti won fi fun mi atamu eniyan ọlọrun mo dupe lọwọ ọlọrun mo si n bo adupe ope mi wa n wa praise the lord amen I want Mr. Shining God for God day that God preserve our life to this year to witness another anniversary. If Christ tarry, we shall witness more in Jesus' name. My name is Mary Godwin All for me. I come from Bokola Odisi. I'm here to let you know that surely the Lord is in this place. The Lord brought me here just few days. So when I came here, in fact, so many distractions, physically and spiritually, and the Lord will be telling me, you shall know the truth, and the truth shall set you free. Actually, I give my life to Christ, but my church, where I was still doing some things that is contrary to the will of God, and I take it as his life. But when I come here, I know that the truth is here. So I'm here to encourage somebody. As your foot is here, don't take it here, because this is the gateway of internal life. And I want to say, Satan, shame on to you. All power belongs to Jesus. Oh, Satan, shame on to you. All power belongs to Jesus. Amen. Ọlọrun Ọlọrun pe lotito Ọlọrun be ni pe lati gba ti awon ti debi Oluwa ya aye awon pada si rere aye re yo gba yi pada otun. Praise the Lord. My name is Akande Mercy. I want to come and thank. I come from Ikola Ilumo. I want to come and thank God that on Thursday, throughout last week, all my body just paining me. But when I reach this place, my body is no more paining me. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ Ọlọ́run fún ìtúlọ aṣọ náà pé ọjọ́bọ̀ tó kọjá ó dàbí ẹni pé ara ríro ń bá àwọn wọ̀já ìjà ṣùgbọ́n nígbà táwọn débí Ọlọ́run tú àwọn sílẹ̀ kúrò ní gbogbo ọwọ́ ara ríro. Praise the Lord.
Praise the living Jesus. Oruko mi ni Sarah Okewole lati Oluwaga Inside. Mo dupe lodo Olorun fun anu ti mo ri gba. Mo dupe tori pe Jesu seun la ni aye mi. Tori pe mi ni eni ti aye ti ko sile ti gbogbo eyan ko sile. Amo Jesu wa gba mi ri. O fa mi mora, o bere sin tun mi se, mo dupe mo gbogbo fọlọrun. E keji e ni pe mo dupe pe mo wa laye leni lati witness today's anniversary. Tori pe mojumo eni esugbogun, but Olorun jagun yen fun mi, o bori fun mi. Praise the Lord. Amen. Amo mi something God did in our life, that God transformed my life here, that even when every other people have cast her away, but God did not cast her away. And secondly, that yesterday night that God gave her victory over the enemy to witness this anniversary. Praise the Lord. My name is Mrs. Oyegunle from Agege side. I want to appreciate the name of God for everything he has been doing for me. I've been into this church 2 years now, and it's looked like 10 years because of what God has done. He has lifted me. What I thought that I could never do again, God has Baba man so pe Olorun ma ya wa lenu pe nkan ta lero. But God has done what I'd not even think of in my life. I give him praise. Praise the Lord. Amen. Mommy, won dupe Olorun fun tulashin na won pe Olorun ba yin won pade ni bi o si ya won lenu. God will surprise us today in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. Ekere. Ejo e ma binu ma. Praise the Lord. Mo yin Oluwa. Oruko mi ni Aya Jesu Bewo lati Ibeshe Ogun State. Mo dupe lowo Olorun oba to ka mi ye loni. Mo dupe lowo Olorun fun ore lala to se fun mi lori last card mi ifanu mi. Nigba to wa ni GS2 Olohun o kawe mo. Mo sukun wa ba Jesu. Oluwa sanu mi. Olorun de sanu fun mi. Baba ni ki ma lo dupe lowo Oluwa ki sa ma dupe ki ma yin ki de ma fadua ran lowo Oluwa de se bo mo yen se lo si ba se transfer lo si body nurse niyan Oluwa de ba mi fun ni ogbon oye ati mo leyin yan mo yen jade ni odun yi. Praise the Lord. Praise the Lord. Amen. Amen. Our mommy is appreciating God what God did in the life of the last born of the family. That at GS2, the child refused to go to school. But God be the glory, God of this mountain gave the child courage to go to school. And this year, the child passed out from secondary school. Success shall be our children's. Praise the Lord. Praise the living Jesus. Modupe lowo Olorun alaye Olorun ori oke. Oruko mi ni Aderonke lati Ayobo. Ni odun meji seyin ni ro ojo ni o ba mi lo hospital so mo dupe lowo Olorun pe omo ti mo gbe lo hospital lojo yen o wa laye o wa laye leni mi ran ti ojo ni si banuje ikeji ni pe bi osu meji seyin mi o need lati tiju tori pe ogun to Olorun se fun mi o ni nkan to wa ni bi enu idi mi boya cancer ni kin pe o mi o mo ikan yen kan grow lenu ibi ti yan fi n ya gbo n grow lojojumo. What is this? Se doctor mo fe lo gbe ibo mo fe ta le mo fe lo ma shidi han ni gbogbo igba. Mo wa pray mo ni iwo Olorun ibi ki bi togun yi ti dide ko to di ojo anniversary mo fe ko ba mi mu kuro to ba ti ba mi se ma wa dupe so mo dupe lowo Olorun alaye mi o mo bo se kuro nbe. Thank you Jesus. Mo dupe lowo Olorun. Praise the Lord. Amen. Our mommy something God for that 2 years ago she was in an hospital in this particular day, but God be the glory, the child he took to the hospital is alive and her mother is alive. And so I'm telling God that God heal her in her hands, that he has a particular thing growing there, strange thing growing, but she prayed to God of this mountain and God healed her perfectly. My name, praise the Lord. My name is Victor Edeba, coming from Mushi. I want to testify what the Lord have done in my life. Some time ago, my mother said I should give my life to Christ, and I gave my life to Christ. That same night when I slept, I saw Jesus in my dream. He
appeared and said, didn't your mother say I should talk to you? And I said, yes. And I said, that is what I mean. And I said, how do you know? And I said, I'm always with you to protect you from any evil. And I said, I want you to do something for. And I said that there's a white garment of righteousness on you. So don't steal, don't lie, don't do any bad thing again, because the thief gets him. And I said, okay. And I said, I want you to do something for me. And I said, what? And I said, I want you to provide money for my parents to pay, take care of me and my brothers and sisters. And I said, okay. That's when I woke up. Mommy and daddy, I want to encourage you to let your children to give their life to Christ so that Jesus can be your personal savior and personal Lord. Today is my birthday. Amen. Shodara. Loruko Jesu, awon mo wa yo jiti Jesu. O dupe l'Olorun pe Olorun lo mama awon lati mu awon gba Jesu. Leyin ojo ton gba Jesu gan won ri Jesu loju orun. O si so fun won pe aso ododo ti wa l'Olorun won o. Won gbudo poro, won gbudo jale, won gbudo seke. Won si gbudo sohun ti o dara. O si so pe awon ti gbo, won wa be ibede kan lowo Jesu pe Jesu kini ohun kan bayi mo fe ko se pe ko pese fun iya ati baba mi. Mo si mo pe lo ti to Jesu tin pese fun iya ati baba re. Ko si ni dawo duro loruko Jesu. Bi pe kayin na won mo yin to Jesu lo. Jesu yo si so wa de omo re. Praise God. Praise Jesus. Mo dupa lowo Olorun alaye. Oruko mi ni Felicia Tijani lati CAC Oke Ayo. Mo dupa lowo Olorun alaye. Ni odun to koja ibe yen ni mo duro si ti mo sunkun fun Olorun pe to ba le mu aisan to wa lara mi kuro. O so mi da lai ni patapata. O so mi do ni gbese. Sugbo Olorun se iya dunu aye mi. Mo bi mo se je si esi to bo lo le baba lawo. Nigbati mi mo nkan ti ma se mo. Tele ba so le ma se. Tele ba se le ma se. Tele ba se le mo da ni to na. Sugbo le ni mo da ni alayo mi ma bi Olorun se mu. Kuro lati mi ti won ge mi lese danu. To je pe mo de ni to le bi. Mo sa fun mi ni ido aja. Won le ba bi ra ja mo. Sugbo mo dupa lowo Olorun le. To gba mi lowo ogun esu nu aye mi mo yin oluwa logo. Amen. I want me something to go for God in our life that he had a particular ailment in her body and her leg that bankrupted her, even took her to different places, to Abalis, to Soko. But last year she was there weeping, praying that if God can heal her perfectly, that this year she will come to appreciate God. And truly God healed her and she has come to appreciate God. Praise the Lord. My name is Tasosin Ajayi. I'm from Lafewa. I want to thank God for what he has been doing in my life. I want to thank him for releasing his healing balm upon my life. I also want to thank him for saving me from fire accident this morning. I was actually in the kitchen and I don't know, all of it. I wanted to pour something on fire and the place where we usually turn the gas just caught fire and started burning. So I quickly switched the something off from the source and God delivered me. Thank you, Jesus. Amen. Oduwe l'Olorun fun itulu asinu aye awon lati bere pepe ti akoko yi pe lowuro yi Oluwa tu gba won lowo ijaba na nigba ton sunje lowo ninu ibi 13 sunje pe ina gba nibe sugbon Olorun gba won Olorun tun be ninu ina leru se kini o gba won lagbatan yo gba won na lagbatan. Oruko mi ni Iyafin Evangelist Ayodele lati Jebude. Mo dupe lowo Olorun alaye pe Oluwa ka mi ye atemi atoko ni anniversary ti odun yi bo te ye pe o pe ta ti wa bi odun keta ni nigba yen awa ati omo ti o loyun ta jo wa adupe lowo Olorun pe Olorun mu ko ru layo o so layo ekeje ope mi tun ni wi pe nibi ti ati sise leyin ta kuro nbi a lo odun mejo ati osu mewa nbe no se wa transfer wa lo si new place ta wa lowo lowo ba se debe. The first Sunday service ta ma ba won se nbe ohun ni daddy emi lo fun program kan won ti pari service won ti attend sa won members being a new vicar there. So not knowing pe stress yen ti mu won gan won ti collapse sori bi ton joko si ko se ni to mo wording kan wole o fe ri won
o pada o ni vika and pray. Another person to wole o pada o na lufa and pray. Ona olori ki last month wa wa around ni ojo yen yen fe lo si goro si bi ta ti kuro yen sare jeun lo ba fe fun won ni ki pe dadi o ti wole gba ti e ba won lo ba ko won ti sweat aso alufa ton ma wo o ti soak owo won ti o ti ro bayi pe kon mu handkerchief kon clean up lomo yen pe daddy daddy bo mo se raise salam ni o wa n pray pe daddy daddy bo se pe egbon eniyan pe se bo daddy wa nle tori doctor niyan olorun pa wo mo dupe lowo olorun pe olorun o je ki won di oku mo ni anfani lati wa nbi loni amen. Mommy's actually God what God did in her life, that the first service that the husband did in the place they were transferred to, the husband collapsed and was almost dead, but God used the last one to have resuscitated her dad, and Jesus has been glorified in the life of the family. Praise the Lord. Oruko mi ni Oluwase Yaguro lati Ayobo ni open heaven to se ni on the 15th. Mo joko sibe yen odo oju mi won so pe igba ti mo lo hospital won so pe won ma yo right eyes mi won o ti baje so mo ti e fe wa gan o ti ndu mi lati kekere lati ikoku to ti bi mi Mrs. lo se so mo fe wa iya mi so pe ke nje ka lo mo ni mo lo pe mo fe sun so emi e wa ko si mi pe se mo ni nkan mi ti mo nke pe ni ah ese kese mo de gbera mo no ya ka lo mo wo e mo se gugu e so bi mo yole o sha yen ko mu mi jo eyin gan ni mo fe joko si njo na o sha yen wa mu mi joko si bi mo a joko so ba daddy se n pray boya is of boya n pray boya se gugu e ah ategun yen ko fe wa lati left side mi bayi o ko fe si oju yi ni lese kese oju yen ko bere si o gba itura oju yen ko bere si gba itura ni bi olohun sha se dawole oju yen niyan mo nkan ti mo le se tele mo le ti mo le se mo wa se oju yen mo ja fowo bo nbi bayi mo ja n kigbe jesu o se jesu o se jesu o se to dey say di pe mo lo hospital e ma gbo so mo lo mo ti deposit sile wi pe to ma fi yo oju yi ni ijo monday e lo so pe ma yo so saturday de le mi wa si program so ki ma fa oro yen gun lo much so igba ti mo sa mo jade nbi won pray fun mi won je gbugbe daddy fun mi lomi won pe ke lo gba omi omi alayo mo gbo mi yen won ni ki ma kan si mo ja mo nko mi yen si pelu igbagbo mo kan si mo kan si mo kan si igba ti ma pada lo hospital oluwa se jesu o se jesu o se awon doctor gbogbo won confuse oga won ni general hospital ni igodo o confuse o so pe mr goro oju yi ti ndi ah mo ni jesu o se bi mo le bere si pe jesu o se ninu ward 1 ye pe jesu mo ni oju yi pe o ti break temi na de ri tele won ni o ti break bayi tele pe o ti pin sototo gbogbo e ti fun si wewe to de se pe to ba n pariwo legbe mi mo ma n dori mu ni mo le soro mo le se nkankan mo ko pariwo jesu o se jesu o se jesu o se ati igba yen mo le mo n lo glasses mo glasses yen de lako mi mo le wo orun nisi mo le wo orun mo le rin lai fi glasses yi soju abi ti ba ko fe kawe ni kan jesu o se amen. Our daddy was there on the last open heaven, that second Saturday of every month in this month. On the 15th, he was here, and he has deposited on Monday to be operated on the eye. And she's almost, he's 50 and above now. And as that eye has been worrying him since when he was giving birth to. And he has deposited on Monday to be operated on, but the Saturday that will precede the Monday, he was here, and he met with the Lord Jesus Christ, and since then, when he went back to the hospital to be operated on, the doctors were confused. The hearts that are broken and need to be operated on has been mended by Jesus. Today, every broken thing in your life, that devil, enemy, friend said they cannot be mended again, they shall be mended today in Jesus' name. Praise the Lord. My name is Omena Emmanuel. I'm living at Peace Estate. For 10 years now, my auntie, she was barren.
She had no child, but God gave her a child. Thank you. Amen. Wọ́n dúpẹ́ ọlọ́run pé fún ọdún mẹ́wàá lára àǹtí àwọn kan kò lọ́mọ, ṣùgbọ́n ọlọ́run ti fún lọ́mọ ayọ̀. Gbogbo àwọn tó ń wojú ọlọ́run lónìí olúwa yóò fún ọlọ́mọ ayọ̀. Praise the Lord. Orúkọ mi ni Deborah Arogundade láti Òkè Sagun. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ẹ̀rí mi pé ọ̀nà méjì, ṣùgbọ́n ẹyọ kan ni wọ́n fún mi lórí ọ̀fẹ́ láti jẹ. So mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún tọ́lọ́run ṣe nínú ayé mi, nínú ọjà mi. Ibi tí mo ti ń tajà, ibi tí mo kọ́ wa tẹ́lẹ̀, ìgbà tí mo dúró òkè, kò tiẹ̀ sí ìhàn kan. Kò sóúnjẹ, kò sẹ́ni tí, kò sówó, kò sáṣọ lára mi, mo kọ̀ tẹ́ ẹ̀. In fact, èèyàn bá rí mi gbà yẹn gan-an, wọn tẹ̀lé bóyá mo lè ṣe kinní báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún tọ́lọ́run ṣe nínú ayé mi ní orí òkè yìí. Tẹ́lẹ̀ mo máa ń kiri ọjà káàkiri ni màá ṣáà, àwọn èèyàn náà ló tún fún mi lówó tí mo ṣáà fi ń mánéjì tí mo fi ń kiri ọjà kiri. Ní gbogbo ìgbà yẹn mo máa ń kiri oúnjẹ káàkiri. Ṣùgbọ́n nígbà tó yá, ọlọ́run gba ṣọ́ọ̀bù kékeré kan báyìí fún mi. Ó tún yá, mo tún kúrò níbẹ̀ yẹn. Ó tún gba lock up shop fún mi. Ibi tó tiẹ̀ tún wá gbà fún mi nígbà yẹn. Ó tiẹ̀ tún dá táwọn èèyàn tiẹ̀ tún bá mi yọ̀ gan. Mi tún ti pé ọdún kan bẹ̀. Wọ́n bá tún fún mi ní ìwé pé kí n tún kúrò. Àwọn èèyàn ní kí ló wá dé, ẹlẹ́ṣẹ̀ dé ìbàyí ni. Àmọ́ ní Jésù máa gba gbogbo ògo. Ipe Ọlọ́run máa ṣe ìyá nínú ayé mi. So nǹkan tọ́lọ́run wá ṣe ni pé Ọlọ́run tún wá gba ibì kan fún mi tẹ́ pé ṣọ́ọ̀bù méjì ni wọ́n já papọ̀ ni. Ó ní kitchen tẹ́ pé mo tún lè máa tún dáná bẹ̀ tẹ́ pò tiẹ̀ tún sí wàhálà. Ó tún ní toilet, ó ní bathroom. Àwọn èèyàn tún wò pé ṣé mi ni mo wà níbà yìí? Mo ní pé mi ni. Nǹkan tọ́lọ́run tún wá ṣe ni pé àwọn mọ́tò àtọ́ máa park, àwọn jeep àtún máa park síwájú mi láti jẹun. Àwọn mọ́tò ńláńlá wọ́n tún park, máa tún wọra ni pé ṣé mi tún wá lè lé Ọlọ́run ṣeré yìí fún. So Ọlọ́run ṣe nǹkan tó dágbára nínú ayé mi. Jésù wà lórí òkè yìí. Ẹ bá mi sọ pé Jésù ò ṣe o. Amen. Ṣé Jésù yìí dára? Yóò ṣe tiẹ̀. Our mom is something God did in her life that came on this mountain when he was homeless, he was nothing. But to God be the glory, God intervened in our matter. From there, God gave her a particular trade. From there, he received a particular privilege to sell in a particular portion. From portion to lock-up shop, and from lock-up shop to what? To a palace. That shall be your portion in Jesus' name. Amen. Praise the Lord. Praise Jesus. Praise the living God. Orúkọ mi ni Ọbádé Junior, Efcc State. Nǹkan bí ọ̀sẹ̀ méjì báyìí, ohun kankan wú sí mi ní ìdí. Ó kọ̀ láti lọ. Gbàdó de ọjọ́ Saturday, máa sọ fún Ọlọ́run pé ipò mi nínú ìjọ rẹ̀ láti ṣe sìn. Kò gbọ́dọ̀ ṣòfò kó jọ kó wù mí sàn. Kí n lè wá jẹ́rìí sí agbára rẹ̀. Nǹkan tó kàn yà mí lẹ́nu pé Saturday yẹn alẹ́ a máa fi sùn mọ́jú Monday báyìí, Sunday. ó kàn pọ́nrá ni mo wá rántí obìnrin kan tó jẹ́rìí ní ìjẹ́ẹ̀ẹ́dógún àbí àjọ̀dún pé kọ̀ọ̀kan yọ sí nídi pé wọ́n sọ pé 150,000 wọ́n máa fi operate ẹ̀. Ṣùgbọ́n òun képa ọlọ́run orí òkè ó sì wò ń sọ ó sì mú lára dá. Mo yẹ ọlọ́run lógo. Amen. Our daddy sabi ni God work day in his life that for some days ago he has a swelling at his inner side and this has been persistent. But on Saturday he prayed to God that God, I don't want my seat to be empty in the church for now, that God should heal him. And eventually by Sunday morning the swelling busted and our daddy has received his healing. Orúkọ mi ni Mrs. Bose Olotu láti ìlú Paya tí ilé ẹ̀ṣọ́ ṣe sì Paya. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé lórí ọmọ mi obìnrin tó pé tó bá ti lóyún máa ń ní complication máa ń tàyà òun bẹ̀ first born bó ṣe ṣe second born náà tiẹ̀. Mo ṣáà dúpẹ́ pé Ọlọ́run ṣe tó yẹ kó lọ́mọ láyé obìnrin mọ̀ níjọ́ tí ì láyà ta àlàáfíà. Mo lè pọ́ lọ́wọ́ Ọlọ́run fún ogun èdè ogun àìlèso tó ṣe ní ayé mi torí mo ṣe àṣẹsí mọ̀ pẹ̀lú ẹ̀yàn kan. Mo ṣe tí wọ́n á rí pé mo ṣe sùn ohun ẹni ọtí wọ́n á kù sí mi létí. Mo ṣe ìdúró tí mo gbàdúrà ni àtìgbà yẹn Ọlọ́run tó ti bá mi ṣẹ́gun. Èèyàn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Amen. Our mom is appreciating God over a daughter that has complication, the first, second issue, but God be the glory, the third one now, God did it at ease. And also our mother appreciate God that God's destroyed evil voice and strange one in her ears, and God have given her deliverance. Praise the Lord. Praise the Lord. Orúkọ mi ni Grace Adédọ́jà Ìdòwú. Mo ń gbé ní Dọ̀pẹ̀mú Agége. Ẹ̀rí mi àkọ́kọ́ ni wípé mo dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí ìdílé mi, lórí ọkọ mi àtàwọn ọmọ mi. Ọlọ́run pa wọ́n mọ́, ó ń pèsè fún àìní wa. Ẹ̀rí mi nìkejì ni pé ìyá mi kúnlé, mo lọ ṣe òkúnlé. Máa ṣe ń lọ ilé ní last week.
Satani gbo ogun sugbon mo dupe tori pe Jesu gba ogo gbogbo ikunu Satani Olorun so da san a lo layo a bo layo ba mi fogo fun Jesu. Praise the Lord. Amen. Our mom is appreciating God over protection and provision all around. He also appreciates God for success in the burial ceremony of our mother. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mrs. Neke, mo wa lati Ipaja. Ide ope mi meji lo pin. O dupe fun Olorun ori oke yi. Oba ton pa lilo ati abo emi ati dile mi mo. Oba ti o je ki Satani ti o je ko ya yesegun lori dile mi. Eri mi keji ni pe ni ana mi o si nle. Amo sha lori omo mi to je kekere last born mi. Bi mo se ma pada dele won se pe mi lori set ni pe ki ma bo. Pe kokan sele si. Ki lo sele so mo ti mo vi sile. By the time temi na ma fi dele gbogbo awon ara le sabe sin so fazi pe ki ma dupe lodo Olorun. Movement temi gan ba o ni agbara gan to je ko sese ti di oko o tin perform lenu. Amo sha mo dupe lowo Olorun ori oke yi. In pe tori po Olorun o doju gbagbo si mi. O ba mi mu wa laye o ba mi mu wa laye Olorun gba gbogbo gbe ba mi so pe Jesu o se o. Amen. Our mom is appreciating God over provision and protection in no ramification. You also appreciate God over the last of the children that he had that was almost dead yesterday, was swimming as if he was a dead cub. But a dead child become a living child today. Every of our children shall not die young in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Sister Okun Ade, mo ngbe ni Baruwa inside. Mo dupe lowo Olorun fun ti Olorun se lori emi atoko atomo. Mo tun wa dupe lori awon idile kan mama atomo won ja. So inu mi baje gan but mo wa bere si pray pe ki Olorun ko intercede. Olorun de gba gbogbo go intercede laarin won. So mo tun dupe pe mo wa gbadura pe ki sister yen bi sister yen lo. Bi sister yen wa gba to ba ma de ko de layo ko de tun pada sibi to wa layo ati lafia. Mo dupe pe Olorun se yi fun mi. Praise Master Jesus. Amen. Our sisters also appreciating God over our life, the family in entirety, that God has been faithful. And secondly, I appreciate God that was a conflict in a particular family that interceded for the family on this mountain and God settled the quarrel. And also God granted safe journey to a particular sister she also prayed for. Oruko mi ni Mrs. Adeniji lati Oluwaga. Gbogbo Olorun oroke ga fun gbala okan mo dupe lori ogun to se lori awon omo mi. Mo dupe lori daddy wa ton lo lion ton bo la lori ibise. Mo wa dupe lori aunty mi kan ti mo invite wa sori oke ni ojo ajodun. Oko sayede pe mi ni pe won ti daku. But mo gbo Olorun oroke ga tori bi ton wa jina sibi ti mo wa. Ti o je ko oju adura ati oju gbagbo ko ti mi to ba mi ji won pada saye laya talafia. E ba mi so pe Jesu o se. Amen. I tell you the data to fun Jesus to se yi. Amen. Our mom is also appreciating God over God in her life, in all ramification over herself, the children, over the husband, both through and through journey that God has granted them. You also appreciate God over his sister that slumped, but God of this mountain revived the sister, and the sister is alive today. Praise the Lord. Oruko mi ni Olarinwaju Taiwo lati Abesan Gate. Igba ti mo joko sibe ton so testimony o ko wa sin lokan pe o to eri toro ti to ojo meta ti mo ti wa sibi tori man travel tele ise mi mo o kin ni customer mi ni customer but mo de gbadura de gba nisin mo wa je to pe emi ni man select pe no mi fele mo fele igba to de di ana Olorun ra jeep fun mi ati dile mi. Praise the Lord. Amen. Shotu eri lodo wo na. Mo ni shotu eri lodo re. Ehn. Eri re oni di baje. Our brothers have got what they did in his life that formerly often had customers, but he got to a stage he prayed on this mountain. God granted him more customer that is select those he want to deal with, and secondly that God eventually purchased him and the family a jeep car, and pray that yours shall not be missing in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Daniel. Oruko mi ni Daniel from this church lati Agege. You know, mo dupe lowo Oluwa fun ohun to Oluwa se ninu aye omo aburo mi. It happens that each time to ba ti poo poo, no, kini kan ma n jade ni idi e, orombo,
and then the thing was so irritating to me. I was even thinking of going to doctor to ask the reason why that something was coming out. Then I just took it upon myself, and by the help of Papa, and over the omi, the water, and then yes, since that very day, that thing has ceased to come out. Praise the Lord. Amen. Our brother is actually going over a sibling child that oftentimes he go to toilet, the anus comes out, that is the intestine comes out straight to the anus. But through the use of the prayer water here, God healed the child perfectly. Loruko Jesu, I saw two go nisha omo wa. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mary Odadede lati ilu Kola. Last week Thursday lo etin ti so testimony. Sugba mo tun wo igbagbo mi. Mo dupe fun Tolorun se ninu aye mi ni ojo ajodun. Oyan kan tin yo mi lenu lati bi odun merin. Omo mi ti mo bi kan yen ni oyan yen tin dun mi. So oyan yen gbugbu ba oyan yen mo dun mi de bi pe to ba dasiko to mo dun mi o ma ta mi. Nkan kan wa nbe to le a mo ro mi a mo sa mi a mo dun mi nkan kan o bu lo gba. So ni ojo ajodun yen ko to de ojo ajodun yen won ni kin lo si hospital kan ni agege. So won ni pe won ma la ni pe won ma yo koro to wa nbe jade. Sugbon ni ojo ajodun yen mo wa fi igbagbo. So mo se ni ka mo se nkan ta le se mo sa nfi owo mo fi ra oyan yen. Mi o kan mi o ti esin be mo. Mo sa ni gbagbo pe Olorun ti gba ogo. Ngba to wa di mojo ojo ajodun yen moju. Mo wa lala mo ri pe mo nfan bolombolo ta awon mode mo nfan. Mo wa ri pe won gbe ke kan si abi oyan mi ike yen dabi ke ragolis water. Mo wa ri pe omi kan bere si ni jade lati nu oyan mi o wa n jade sinu ragolis water yen omi yen wa kun omi yen wa pon nigba ti mo wa ji mo ni eru olorun to ba mo asalaye fun dadi wa pe e wo nkan ti mo ri na wa ni pe ni oru mo jojo odun yen pe mo sun sori bed pe awon wa ronu pe olorun oyan to n do obinrin yi awon omo lowo lowo owo ton ni ka wa hospital mo lati fe ri owo yi pe bawo ni awon se fe se lori oyan yi pe awon se awon pe olorun saba awon dawo le ba awon wo oyan yi san. So the same mi na se lala awon na wa lala moju awon wa ri pe awon koyan mejeji awon ko sinu lalon awon wa ko si awon wa ko wa sinu service ni ojo ajodun yen won ni pe baba se n lo baba wa wo oyan yen lowo awon won wa duro bere si ni won bere si ni wo pon kan rerin ni pe mi se wa n so ala temi pe nkan ti mo ri lele but awon na tun wa taji ti mo n salaye fun won nipa nkan ti awon na ri ni. So mo wa fi gbogbo ogo fun Olorun lati jo yen even though ni aro imoju mo wa ro pe so mi ti e ni lokan lati give testimony yen. So mo se wa sun lori bed emi yen wa ran mi leti pe oran ti nkan ti mo se fun won ni oran ti nkan ti mo se fun won ni praise the Lord. So mo sa dupo do Olorun Olorun ti wa ran mi leti ogun la kan ti Olorun se ninu aye omo mi aro le Olorun ran mi leti mejeji o emi ti e ti gbagbe mi o ti e ka si ni waju Olorun ati yan. So oni aisan kan to mo yo omo mi yen lenu lori oke yi nigba yen won o ti e ti re lele yen Olorun kan ran mi leti laaro ni pe so ti gbagbe nkan ti mo se ninu aye e ni baba wa ni pe en to ba ti gbagbo o wa mu ke ka fi yepe yen ka fi kan enu wa omo yen ni lati mu yepe yen o fi kan enu e bo omo yen se bi ni yen yo in fact omo n sa fun mi ni idile oko mi gan won ni pe aisan yi ko kin se awon ninu idile ta won nibo ni mo ti ri mo Olorun wa ran mi leti laaro e pe omore. So mo wa dupe lowo Olorun ti pe Olorun gba gbogbo ogo Olorun toju ti esu ninu aye mi Olorun ya mi lenu praise the Lord. Ode pa daada bo se npa ni te na ndara Jesu Oluwa wa aburo pa o lo npa fun awon ko le npa fun o Jesu le npa fun faye tiyin loruko Jesu a o je ri ta wa na amo mi sabi go over two terrible things that God has settled a case on. One, you have shared that for 4 years he has this lump in her breast, and what does that need to mean? A cancer of the breast. He has lump pains and he has all kind of scary feelings. But to God be the glory, at the anniversary day, God healed her perfectly. She saw in her dream that there was a particular strange water that was drained out of the breast. The same dream the husband had, that he saw that he brought the two of our wife breasts to the church, and her father looked at it and laughed at it. That is, the problem has been solved. And truly this morning she's sharing her testimony. And secondly, that before this floor here on this mountain was cemented, that then he has a problem, a terrible problem in the life of a child. But our father asked us to pick
some of the sand on this mountain and taste it. And after tasting it, that problem, age-old problem in the life of that child disappear today. I said today. And I said today. Today. That thing that is so impossible shall disappear and become possible in Jesus' name. I know you have. Why not stand up and you want to share your testimony alongside with me?